mo rọra ń bẹ̀ wọn rúùtù. Má fi kí n lẹ̀ o. Ẹ ṣeun ìyá ọkọ mi. Méèsè bínú rúùtù so gbọ́dá kan. Sáàmù rọra. Orò ilé wa ni. Rúùtù rọra mẹ́ o. Àǹtí Múlíkẹ́ ẹ ṣeun. Gẹ́gẹ́ bí bálẹ̀ rẹ̀ ṣe sọ ọ̀rọ̀ lé wa ní Ẹ lóòótọ́. là hàn mí dáadáa. Ìyàwó ọ̀sìnkìn tá a bá ṣẹ̀ṣẹ̀ gbé. Ó gbọ́dọ̀ gun gádà igi agùnmọ́nìyè. Agùnmọ́ni what? Iyè agùnmọ́nìyè. Ooo. Bá sì bọ̀ kó wedding gown rẹ̀ dání oṣù mọ́rọ̀ lè wo ògbà mi láyé. Múlíkà mọ̀dán o. Kí ló dé? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ mẹ́ rúùtù. Ẹ má ṣe ìyanu mò ń wá sí. Tí Múlíkà bá gbìyànjú àti bọ̀ kó wedding gown rẹ̀ ara lè san pa. Ṣé lóòótọ́? Ọ̀rọ̀ lè wá burú. Rúùtù rọra o. Orò ilé yóò gbà wá láyé ká lókè nínú náà. Rúùtù sọ ń gbà mí. Mò ń gbà ìyá ọkọ mi. Wájú ni ó máa wú ẹ̀. Mọ̀ rọra mẹ́ o, mọ́mọ́ rẹ̀ bọ̀. Ọ̀ní pọ̀ nú omi yìí o. Lóòótọ́ ni o. Crocodile. Crocodile kò kọ́kọ́ líìfù ni alọ́ ni. Kí ló dé táwọn orò ilé yín burú báyìí náà? Yé Jesus. Mo rẹ́sì lé jùjú fa rúùtù. Ìlérò pé mo lè sọ̀rọ̀ yìí mọ́. Kí ló dé táyé lè tó bá ìyá ọkọ mi? Mo tẹ̀síwájú mọ̀ nbẹ́lẹ́ yẹn. Rúùtù mọ̀ bọ̀ mọ́ sojo. Èèyàn mẹ́ta péré làwọn nínú omi ti jẹ́. Ẹni pé kí ni àǹtí Múlíkà? Ẹni mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ ní ti jẹ́ ní odò yìí. Ǹjẹ́ mi ò bọ́kọ kú dáràn báyìí? Rúùtù ìwọ sá mọ̀ bọ̀ díẹ̀díẹ̀. Àsìkò ọba ti kó nu omi ọ̀nì òní jẹ́. Ìyá ọkọ mi ẹ yé sọ̀rọ̀ ni ẹ dákun. Tọ́lá ní sọ mọ̀ pé ẹni tó nìyẹn jẹ́ láti bí orí ló ti bẹ̀rẹ̀. Mo rántí. Ìwọ Ọlọ́run mi mọ̀ sí mi lọ. Rúùtù ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí ó dé òjò ọmọ.